orúkọ mi ò change èmi ni tajudeen olólojède branch treasurer kẹja branch b. orúkọ mi ni aṣíwájú abayomi matiloko. orúkọ mi ni rukaya tibadewole. my name is ambassador dr abdulyomi mate ifanka hallelujah. orúkọ tèmi ni ìyáàfin musumola adesanya tí ẹyin olólùfẹ́ mi mọ̀ sí adùnní ẹ̀jẹ̀. my name is adewale michael omobadewale. orúkọ mi alayu daraga ni hasselhad music and film production. well I'm here to celebrate with mr ogoluwa for his album launching. awa ṣe launching kese tẹgbọn. actually I'm going to be the anchor. I'm going to come here at the event. À ń ṣe ìfilọ́lẹ̀ àwo orin tuntun tí ogoluwa ṣe tí àkọlé ẹ̀ ń jẹ́ ògo ńlá. kọmíra adéwálé wọn jẹ èèyàn tútù wọn dẹ lẹmí rẹlẹ so gbogbo èèyàn dẹ máa ń kó mọra. kì í bínú tẹ bá ṣe pé wọn lọtún lọsì wọn máa máa dá àwọn iṣẹ èèyàn kan tó ń bínú. It's very gentle and nice. kò sí nǹkan tẹ bá dọdọ tẹ bá fẹ kò sí tí ò ní ṣe fún yín bẹ èèyàn dáadáa ni ó dẹ kọ ẹbí mọ ra. he's a very humble and accommodating friend. atikeja mi ti mọ wọn so he's been a good person to me. torí tí wàá yorùbá dẹ ẹ nira wa ń bì tí wàá yorùbá dẹ da àní tẹwọ gba iṣẹ yẹn ká ní pé àwọn náà fẹ ṣe agbátẹrù ẹ. and the advice I have for upcoming artists like me is anything they are doing they should continue doing it and they should have it in their mind that they will get there. mo ti lọ sí àwọn show wọn dáadáa rí orí wọn wà òkè orí wọn wà lively orí wọn dẹ ó wúyàn lórí ó dẹ ní orí wọn ní ìtumọ̀. orí wọn dùn o àwọn ni best entertainment fún wa nínú kẹ̀kẹ́. ẹ̀gbọ́n kan tóbi chief ebenezer obi sọ wọ́n ní màṣírí tálẹ́ǹtì ẹ mọ́lẹ̀ arákùnrin olùwa yóò béèrè lọ́wọ́ ẹ ohun tó fi ṣe so orin òbí yẹn ni mo rántí pé kò síṣẹ́ téèyàn lè ṣe sọ́bàtẹ́ bá ti mọ nǹkan tó ń ṣe. ó jẹ́ni tó fẹ́ràn orin ní àtilẹ̀ tó bá wà ní ọ́fíìsì ó máa ń kọrin tó bá jókòó ó máa ń kọrin pẹ̀lú iṣẹ́ tó ń ṣe pé tó fi jẹ́ kó jẹ́ union tó dẹ̀ tún fi ń kọrin. báwọn tó kù náà ṣe ṣe díẹ̀ díẹ̀ nìyẹn tó fi pàwọn náà di nǹkan ńlá sọ àdẹ̀ dúpẹ́ fọlọ́run wípé ó gbà mọ̀ràn sòun ló fà tó jẹ́ pé lénìí la fi wípé ká kó jáde kí gbogbo ayé náà kí wọ́n rí wípé ogoluwa ó ṣe nǹkan kan tó ń jẹ́ ògo ńlá tá a bá wò a rí pé kiní yẹn papọ̀ mọ́ra wọn ogoluwa ògo ńlá ọ̀gá ńlá sọ àdẹ̀ rí pé ó ní mínì. well the advice I have for him is to keep on and never to give up in everything he's doing and I pray that God will support him in everything he's doing. àmọ̀ràn tí mo lè gbà wọ́n ni pé kọ́túbọ̀ tẹ̀síwájú mo ṣe ń ṣe ọlọ́run àtúbọ̀ ràn wọ́n lọ́wọ́. ọkú ìgbìyànjú so tó ṣe ń ṣe tọ́wọn tó ti di wà lókè àwọn náà pẹ̀lú ògùn ọlọ́run àwọn náà máa dé dẹni òkè. ìwà tó ń wù kó tó bẹ̀rẹ̀ sí ń kọrin kọ́ ló máa gbà wà yín lọ́wọ́ ẹ̀. ọmọ tí mo ní fún ọ ni pé kọ́ tẹ̀síwájú lórí iṣẹ́ yìí ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú wọn. he shouldn't relent and he should not be expecting money now on you know, his musical career. you understand he should be using the little resources he's having or he's getting you know, elsewhere to finance his music career and I want to believe by the special grace of God the sky will be his limit. ọ̀ràn tí mo lè gbà wọ́n ò ju wípé kán túbọ̀ tẹra mọ́ ohun tí wọ́n bá ń ṣe torí pé ọlọ́run gbà fún nídìí orin yìí kí ọlọ́run túbọ̀ máa gbà fún àti títí láéláé lọ. tí alágbàdé bá ń rin lójú kan náà tí yóò bá kúrò ń bẹ̀ tó bá pẹ́ tó bá yá àfihàn yẹn àfihàn rọ̀ nǹkan kankan tó bá ń tẹra mọ́ tó bá yá ibi táwọn àgbàlagbà náà dé àwọn náà dé máa kọjá bẹ̀. kán tẹ̀síwájú nínú nǹkan tí wọ́n ń ṣe dáadáa kán má fi wà tó ń wù kán má fi sílẹ̀ kán túbọ̀ máa wù lọ ní dáadáa sí i. alhaji fasima ọ̀gá ńlá èèyàn wà láláàjì èèyàn dáadáa dẹ̀ ni wọ́n tí wọ́n kó ọmọdé mọ́ra tí wọ́n kó àgbà mọ́ra tó dẹ̀ mú lòdùn nígbà gbogbo. gbogbo àwọn tó ń gborí wọlé sọ́dọ̀ wọn in fact he's a very great man. ìjọba wa nìyẹn federal government alubarika gbogbo lè mọ̀ pé number one kápẹ́tà g oyè yín èèyàn ńlá ni lọ́wọ́lọ́wọ́ bá ń gbòòrò sọ́mọ náà. ó kó orin muslim àti orin christian gbogbo wọn ló ń bá ṣe papọ̀ àdúrà tuntun máa gbà fọ́nà kọ́lọ́ máa gbà wà lọ́wọ́ wọn. alhaji wasiu alabi pasuma is a very encouraging artist. he's a very very accommodating artist and he's a very good artist that always wants the best for the upcoming. alhaji wasiu alabi pasuma ọ̀gá ńlá ìjọba fuji èèyàn tó wà humble ni o ó dẹ̀ jẹ́ èèyàn tó dáa sí gbogbo èèyàn báwa ṣe gbọ́ dẹ̀ ń báwa náà dẹ̀ ṣe rí tá a ṣe súnmọ́ra wa mi ò regret wípé àmọ́ra so mo dẹ̀ ń gbàdúrà fún wípé ogún ẹ̀ tó ti ń tàn ọlọ́run á jẹ́ kó wálẹ̀. ọ̀gá ńlá
baba eyan la alaji pasuma eyan gidi na ni won eyan la ni mo won de je eyan kan to je pe orin won ko da gbogbogbo ohun lo ngbo ohun lo so lowo lowo bayi ni gboro. My office is at Ogba by Caterpillar bus stop, Olufemi Ogunshola number 11, and my number is also 08102003664. Awa le gori gori ti o ni tumo lawo ti ti bi wi ka fori basole ka ba gori ase ko pa koko so o lo mi jori lo ba ka o go baba le go ba e de wo e ki lo fu o ki ba gu ba ku o e ki lo fu o ki ba gu ba ku o. Ori aduru da mili. Representative. Gbogbo inu mi dun kun lora ba ka mi ala bi o se mori am. Ese askara mo se. O ba wa jeji. E ku na wo jo. Ojo Friday to ko ja. Iye lo doga. Ebute la ba ga lo do iburo. Iburo mi dede ola ba ka ola be se nini e ku kale ure po du clown la to ole ori olori o ko se se mo egbe gba o ba n de ju abo ara bo ni South Africa o la be se ara bo. Àwọn ṣe lọ ṣe ni àwọn kó rẹ́kọ̀dù tuntun jáde. Ògùn ńlá lákọlí ẹ̀ látọ̀ ògùn lúwa. Ọmọba mi jẹ́ ìṣe ẹ̀fọ́ òṣèlú sọ̀yà ọ̀tún à. Àjùmọ̀ àbá kan ní 27 Nàbí 27 September àjùmọ̀ ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n o. Oh, sugar song. Are you 2015? My city all around you, clever as you are. Hello, we talk about calling. My city, I can back you up, clever, bright time. Hello, we calling. Hey, I'm a focus on you, my job. Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹja. Ẹran lélọ́kùn ṣe é mọ èrò. Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹja. Bíbá ṣe é àgbàtà. Alágúngọ́ lẹ́gbẹ́ lágbàdo. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Ọlábí ni ẹ o. Àwọn ọmọ ṣe á ti àlàbí o. Ẹjẹ́ aṣọ fún Yorùbá ẹ̀hún pàṣẹ. Káṣọ fẹ́ ṣáda ìpápá fẹ́ bẹ̀rẹ̀. Iṣẹ́ ni o. Káṣọ fún Ṣúnẹ́kẹ́ gọ́ọ̀dù pé a fẹ́ bẹ̀rẹ̀ o. Kóòlè ti wá lẹ́yìn. Àláwù ìlàyé wà nínú ìwé ha. Báwo fẹ́ bẹ̀rẹ̀ o? Yẹ́jọ́ báárí ọmọ yìí mú ẹsọ̀lá mú ẹwà ààbò yá láti mú ẹfọ́ táì. Yẹ́kẹ́ rí mú ẹkọ̀ rírì, yàgò yìí mú ẹkẹ́ fà, yá sí mú ẹsọ̀ àmàlì.
ya money ya fatu ya nuru ya wa so lolo o ko nuru ya do je ka yo gwa mi a ayo si wa gwa mi na ba ga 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 de mi se mo la ba ko la po lo o li ma ka lo li de pa lo li wa o li wa fe o gwa wa ngel mi mo ko ro ni o da yin do pe e ya ni won ni ka o be ya si ko yi ibi a o se ba yi da pe si se lo ori ku me o so bi akele mi mo ogun orun eran so kale ko du so be atori stage o atoju ago ba so ke ju wa be o se ba na ko ta ma pari ori ni abile ile wa ejo jina ko ejo tuje o ba to ni oba tarun oba do la ba gogo jo ba gogo ba oba to do ba to su oba to se ba to jo ba ti pa oba ta se ko e ri ni ko se in sati ejo nu po mi baba lo da gogo e ro ko nu ko ko se yun luwa ba o oba to wo yo ba do so oba to ni oba ta le oba to ru oba ti da je ku oko fa oko ka ri do ni baba ta bi esu ai do ba jo omo da mi notu yele omo buru la yin yo lori re o ore da mu ba kin so bi ti ko so so omo da ri ja ku mu a te tori do ko omo ya wa na bi na yo ku lo wo su obi awa ni owo ma lo mi ba sa original re o wo su obi wo su obi awa ni o se bo yin olope original re ba so wo so bi ba alaji na re o omo alaja o baba alaja jiwo baba alaja o wa si lato alaji omo alaja baba alaja 3-1 alaji omo alaja baba alaja wasi wosu obi alaji eza ja wosu obi ibi ni owo ese wo idi wara bawo lo mi ba se asojo ganla ni gospel industry ba si o ta asojo ganla o asojo ijoba
gospel industry ye mo se okoru ha o ojo kan break my candle abi jo ni jojo gogo ti ta la pa ko eh ona ko waja lo di fa fun o ni jojo to tu si se ti ta la pa ko ona ko waja lo di fa fun ko lu wa o asoju ijoba ti wa ni gospel industry yo mo so ona ko waja ola ko bu kola hey lo di fa fun ko lu wa to tu se ti ta la pa ko ola ko lu wa so baba ya mi dani woko baba ya deji oko boge oko lata wa oko jani ba o se pe ni wa so e ya o si ba e ni oko ikulu wa ara galu wa galu wa ajo galu wa oko le ni ko jani ba I'm a girl. I'm about to get it, but it's all I don't get yourself. But you are so loud, you say. I love you, I love you. I said you are a gun. Yeah, because full industry, you must show. But go to your money. Oh, no, come watch out. Lady Babu gospel singer, don't do shit till you tie a lap back on. Hey, I love you, as I am asking. Oh, it's a mad as you go. I got lady, go, okay, me, you go. I got down, you go. It's a good animal, me, I will not get up. I love you, my love, you go. I call you, what's your name? I want to get that brush me. They are temporary, my show. They are temporary, my show. But yeah, oh, go. I'm a little bit of a
awon ti lu don mi aburo se mi se mi shegun mi so aburo se ba aburo se ba aburo ti se ba o se ka bi ru ke bi o ata to ipo o ti lo ru wa o ko mi dare o ti lo ru wa ka bi ru shegun mi o mo so o se ka bi ru shegun mi o o se ka bi ru shegun mi o mo so ile ka bi ru shegun mi o kebi kebi o se ka bi ru shegun mi o mo so ka bi ru shegun mi o aburo ba ni mi se bi ru shegun mi o mo so kabiru shogun mi o. O se kabiru aburo ba ni mi o seven. O se alajaki dado o ma gbede nare o. O se alajaki gagani ati mo so yaganiya leji dado olamoda gani atu awon da gbede odo gola won ba so won de ami ami o se ka biru o ma so ku bi o aburo se mi double me to ku le ba so ma oko to yin ko so o se pa joseph odusoya olori oko olori oko anore o e ma bo loke oke laye yi oke laye yi o la ba ka o odise ajo sebo o la da mori e o kan la gbogbo europe omo mi alabi oko kale o elegu ilu baba ilu o se akoko akimu omo mi alabi o kule ba sima akoko legu totori ti lure bàtẹ́jú aṣojú kókó ọ̀gá ńlá ní fújì mísíkì ìdọ́sítì òmùsùn ẹ̀mẹ́sí bámọ́rí amọ́ dọ́jú aláṣẹ́là èyí tó jẹ́ kábírù sàmúrì òkárẹ́ sàmúrì aláṣẹ ìlàwọ́ ṣe tọ́jú ṣáná àwọn tí bá ṣe ní ẹ̀hún lákéjẹ́ gọ́ọ̀nẹ́sàn aláàbí ọlọ́pọ́ ọjọ́ ìjọ sẹ́yìn odun sọ́yà bàbá ọjọ́ ìjọ sẹ́yìn odun sọ́yà o twilo ọjọ́ ìjọ sẹ́yìn odun sọ́yà o. àwọn onígbà gbẹdẹ oṣù ọkọ síra ọlábàbàdọlọpọ àwọn tàgbẹdẹ nìyẹn àgbẹdẹ lọgá àwọn tàgbẹdẹ nìyẹn àwọn tàgbẹdẹ lọgá ilé ẹjọ sáwù tí rí ìtayà ò bàbá ọtúà ọtúà gògó lẹ́gọ̀ọ́ ṣe kọlágbọ́tà oṣù ọtúà bàbá lẹ́gọ̀ọ́ṣẹ́ ẹ̀ṣọ́ joseph odúsọ́yà ẹ̀ṣọ́ oṣù odúsọ́yà mi tó jẹ́ joseph ọmọṣẹ́ bàbá bàbá gbogbo ni ló ṣọ́nà ló fún un ló gbogbo ni lọ́lá ọlọ́run ló dá lọ́lá àwọn kan lọ́kọ́ àwọn pọ̀mà olóòjò ìjọna ọdún ọgbẹ́ gbà lọ́yẹ̀ àgbẹ̀pọ̀ lọ́hùn lẹ́jọ́ èmi ìwé mọ̀ justice tó máa dọ́lọ̀ lẹ́bì ẹni ìpàgọ́dà wà kó tó ní kó dóró ẹjọ́ àgbójú bàkàgbà ló sábójú. lójú àwọn ẹsẹ̀ ọmọ ètò ló bá ná a ló ná ọ̀nà àpá o àwọn tí ń gba pé láàbá ẹ̀ kà pé náà náà ọ̀gọ̀ ṣàkó olówó tí wọ́n gbọ́ láọ́lọ́wọ́ kò ní tán ṣákìrù òun ṣé ná lórí kúgbọ̀ kò sí ò ṣàkó àwọn tàgbẹ̀dẹ̀ lọ́gà àwọn tàgbẹ̀dẹ̀ lọ́gà o àwọn tàgbẹ̀dẹ̀ lọ́gà àwọn lóyà lè sọ́gà
awon ile ali soga baba ti gbai o jo shako shako yago je kiru yo ko o jo wa ma ni wa mo mo se o tu wa so yi awo e zanu o mo mo se o mo sha ma ni shako omo sha ma ni shakiro eyo ta la jasi soso ajo la ajo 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 ogo ale soso pato chu amani osho amani amani sasha ko amani omo odun soya omo pa joseph omo todun soya ile amani toju asolad asolaka ni ogojo eh ala bi o gaga awu ta o bali ka osho o sha to pe o eh dojo ashi ajo ganla ake malamu ba dojo la mu ake ma siwaju o ni ba o ki e o se ba o ko se ga o o ma sha si to e pe o o wa se ta ki o bo ma ro eh o sha ma ni yo ma o se binu amani jakiru iyo omo ba o ja o raye ja o alamu aki mo mo ki soto raye o ja o de jakiru iyo omo ba o ja o raye ja o isila yaba ogbe oge to gbe mi mo je se ri ni la ba ita o o se ni te o ja pe ele jakiru mi ojo akiru amani mokio ile amani oso oka ya to epe ojo akiru malamu osa siwaju oka nla ejojo abule so afis oso abule afis awon ti je sare abule so afis mose oso lori oso bo tun da ojo president ebi to bo tun da oso abule afisa awon ti je sare ile afisa awon to lori oso so go e lo mi lo ba ga oso oso afisa mo re ko se be ori mi o ba ki awo na to so re ni ba so yo la ba le sha adegbe da ko se be ori mi o ba ki oso olori oso e wa ko le abagara ta ta oso sila yaba ala bi ba le ba so ala o ko wa o mo je prison e pa ile prison de bi to ti o ile de bi to ti o ile de bi to ti o alo mo sha de ku ite ti o si la o ko re so awon ti ya ba ko re so mi omo fo mi je lo si la omo agbede lo ga o pe si la si la ya ba ko re so o so si la ya ba ko re so o so omo agbede lo ga omo ti fo mi je lo si la si la ya ba wo ko so akoko abudu la iwo so akala akoko abudu la iwo so oso moa oso moa oso moa oso moa of national mo focus oso abudu la iwo akimu
Eyan take ni Malaysia mi, eyan fe mura ojo.
Temi eleja won gogogo jora. Oya ba bo ja mi oye so. Kabiru sogumiya. Kabiru sogumiya. Eh kabiru sogumiya. Oh, go, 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 go,
ilẹ̀ yóò bọ́ òní oko òkú ọkọ akéko asábàárí kò kálẹ̀ ẹ̀fọ́ ìṣòro iye ọgbẹ́ nǹkan márosẹ̀ ní ìkẹjà ẹtọ́jú bàbá ọba káàlì ní ìbàbà ilẹ̀ ẹ̀fọ́ ṣe iye ọkùnrin akẹ́bàjẹ́ iye àkókò mìíràn ṣe tó ìkú kálẹ̀ ẹ̀mí adíyẹ pàfọ́ máa ọ adíyẹ ọba àfáwà lọ́tọ́ ẹ̀ ọṣọ. Lẹ́tà ó fi igi ìyàn sí ẹ̀sìkọ́rọ́ ọba àjòjì ni wọ́n pè ya ìtàdélé ìyàdélé ni wọ́n pè ya ẹ̀ṣọ́ ẹ̀sìn ẹ̀sìkọ́rọ́ ṣọ́dàkì kọrin bí kò gbórúkọ ẹ nínú láì kọ́gà pọ́ kó bá pọ̀ ẹ̀sìn ẹ̀sìkọ́rọ́ bẹ̀ ẹ̀sìn ẹ̀ ẹ̀sìkọ́rọ́ òpólókù ọmọ ọ̀tá ló jẹ́ bẹ́ẹ̀ léde kútọ́nu léde àwọn èkùn tàbá ní ẹ̀sìn ẹ̀sìkọ́rọ́ òpólókù ọmọ ọ̀tá tó ti pẹ́ ta nápẹ́ ìbẹ̀bà ẹ̀sìn ẹ̀kúnlẹ́kún ilé sọ̀rọ̀ ẹ̀rìn mi ìṣàn ìṣàn sọ̀rọ̀ ẹ̀rìn mi ọ̀ṣọ́ àwọn ti jọba ọ̀gá ńlá o ìjọba o ọjọ́ ọ̀gá fọ́ọ̀rì 61 million èèyàn kọ́ láwọn ọ̀lẹ́ ní wọ́n kò wọ́n ṣe 61-120 òṣè kọ́lágọ́lá àbúrò tọ́lọ́wọ́ gùsì àbúrò balẹ̀ olówó gùsì ọjọ́ àwọn òkè afárí ìyọmọ onílẹ̀ ẹsẹ ìṣọ tó jásọ náà rí ìyọmọ ìṣọ wà rí gbogbo pápá àṣàmá ọkọ ní ọlọ́ni ogè bàbá gbọ́dá hàn ẹ̀rọ máa ṣe ẹ̀rọ mi dé tùbà sọ̀nẹ́rì ìgbìṣọ́. Sọ̀nẹ́rì ìṣọ́ ìṣọ́ sọ̀nẹ́rì ìmọ̀bíọ́ ẹ̀rọ mi àwíṣọ́ sọ̀nẹ́rì ìmọ̀bíọ́ ọ̀gá ọdún ọlá àwọn àlàáfíà ọ̀pẹ́ tọ́jú kọ́lá ọlé àbúrò olówó gbèsè 61 million máa tọ́jú gàfárì ọmọ onílẹ̀ balẹ̀ ọ̀ṣẹ́ adéọlá náà ààrẹ ìyàwó sọ́ndé ìgbìjọ́ adéọlá náà ààrẹ ìyàwó sọ́ndé ìgbìjọ́ èyí ọ̀rọ̀ àṣírí ìfìyè èyí ọ̀sọ́gbọ̀ ọ̀mọ̀ṣẹ́ àwọn àṣírí ìfìyè ọ̀ṣẹ́ ọkọ̀ ní ọ̀làní owó ẹ̀yà tọ́jú ògbólúwa ẹ̀tọ́jú ògbólúwa ẹ̀bá tọ́jú asọ́làn asọ́làn dàrẹ́tọ̀ ìjọba ọdún gẹ́gẹ́ ni gbogbo ti rí táyà ẹ̀mọ̀ṣẹ́ iṣọ́ sọ fún èmi lọ́kọ̀ ọmọ sí wọ́n. Ọkọ̀ ní ọlọ́wọ́ èmi ògùn wọn ṣe ìṣọ̀sán nẹ́rìn. Èyàn ti kún ní akẹ́bà ìjọ ìbá sí wọ́sẹ̀ kúnlẹ̀kúnlẹ̀. Ọmọ ìyàwó àdóbì wọ́sẹ̀. Adé ọlọ́mọ rẹ̀ o. Èyàn tó aláàjì o. Ọmọ alájà ní bí bàbá alájà ló ń bọ̀. Adé ọlọ́wọ́ rẹ̀ aya ti ṣọ́ ìṣọ́ bí ìyẹn sọ̀nẹ́rì ọjọ́ ìjà ní bàmí aya tó kó olú àwọ̀ ìyàwó kó olú ẹ̀jẹ̀ nígbà àwọn ṣe ojú ọ̀gá ojú ọ̀gá ojú ọ̀gá ojú ọ̀gá ojú ọ̀gá ẹ̀mí ọ̀gá ìlẹ̀jẹ̀ nígbà àwọn ṣe. Ilẹ̀jẹ̀ nígbà àwọn ṣe. Ilẹ̀jẹ̀ nígbà mi náà làbọ́gà. Ilé ẹ̀rọ sọ́ọ̀bù mi ò ìyọ́n àṣírí bí òun ṣe. Àwọn ọmọ ìṣọ́ sọ́ọ̀dẹ́ ìyẹn mọ̀ ṣe. Ẹ̀tọ́jú tájọ tó jẹ́ dúró dúró. Ojú ọdún tó tájọ tó mọ̀ jẹ́ mọ̀ dúró. Jẹ́ ní ìfẹ́ ojú ọ̀gá.
Ele não vai, é pra doer, é seu amor.
ba are padu asese ele kala o ka o baba ti koko se si wa lojo wednesday be so the wednesday yes you need alagbara bagara gbadọ omo na de agba atolo ko ta ba fun ogo ta ba fun la ba ka ma bon lori ka je yan bi o se arabo a je yan bi ti darabo a je yan bi ti darabo a je yan bi ti darabo aje o mi ti se ah ero ko ma da bi se won ah ele ogoloko yi ayo ah ko wa ah eni ko ma da bi se won ah o le lo bi se won ko ma da kini bi se won ah o le jo lawyer ah ogoloko lawyer Show me the way, show me the way. Show me the way, show me the way. Number one, number two. Show me the way, show me the way. The way is the show. I'm on a mission. Awon yen sagba sad lawon yen o kon fa awon yen lelegbe ose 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 egbegbe lo ti fa awon yen oruko e o jewo oruko e fa awon yen awon ba si owo se kule o awon baba gan ni awo rayi ewo ta wo ayan mo se Eyo bobo pari o mo se ile pari o ko ta ma ni akala eyo kile ti jeje lili mi na wa lo bi e ma wa baraka eyo mu ti o agbara o se o gogo daju blessing awo ti mo ki sora e daju dagoro agoro ni wo pe o se mo do Ele banke wi mo se Awo se ti Fesi fesi aye fesi fesi Oba gogo arinna Oba gogo arinna Oya fesi Awole Oya fesi Oba gogo arinna Gogo o se ti ba se o ba ko Ki ba wa si wa po du a o ku lo E pe pe E pe pe E pe pe ni o E pe pe Elugu Elugu Saudi Awo rayi Ile kala mi awo tala bi e de mi awo ti be si Oya Ile po lodun mu ba so e se ha Ile na ba e pe o Se
le no ba gogo to wa o ji asu o saba la de o baba o shakala mo ke our voice bale ti be la america lo lo o ya bale la america mo so akala awo da kile jelili awo da gbara to da o ti I want to come out see where I got a new version Itaini yase Ose Itaini yase Itaini yase Ile joke baby Sesalensi yomo mi Omo bawa si yomo Excellence in your show. Jaka is excellence in your show. Excellence in your show. That you get me is better in your show. But that you get me a man, excellence in me. Like Jaka, baby. Let's excellence go mama. Oh, just excellence go mommy. Just excellence go mommy. Oh, just excellence go mommy. Oh, my boss, oh, you go mama. Oh, just you go. Abro baba ele. Today kaliri go jump. Abro baba baba. Ojo tinuka unibet tinuka unibet oibo unibet yo tinuka baby omo ojo excellence mi de omo mi ta la bi mo le o tinuka unibet yo abro kaliri ore ore mi baba elejo ojo tinuka Oni pe jo, eh? Joga za za la sinare, eh? Joga za za la sinare, eh? Joga za za la sinare, eh? Ojo dada, ojo benua, ojo di, ojo benua. Za za la sinare, eh? Joga za za la sinare.
asabari beni bivu lo kemi maseja. Asabari beni bivu lo kemi maseja. Asara, tori kwe wan lo ya si vinyo. I don't know to my mother that break up. I'm just a nigga that break ara won lati ku ba ba oja oso awo tan lo ba ti je ayo ba o ja ku isin je sai ti o solore ku lo mo na e ata li ani no ke ja o Ati kola gogo kaso bojo baso lo o ni mari bi bulo ko baso lo sari discussions le lai o da e ba wa sin mi ama ama o amuda joba gogo bu di baso Ebere joba ogala ogala joba joba o ogala sheriwa eyowa sherifa ososkushus eyowa sheritwa eyowa eyowa rukaya ogala rukaya ogala Osheru kaya, iyonga, iyonga, kafaya, okani, kafaya oga, okani, kafaya, eto jirati, oko ile oba, awuta muda wa shukura, oshe ya muda, ee okatia, iyonga, iyonga, iyonga,
Oshodi Ola Oko Malaysia Yo Oshodi Ola Oko Malaysia Okare Di Ola Eya Tiwa Yo Okare Di Ola Di Malaysia Mosho Awo chami ele jari jora eyan fe mura oso awo bi odun jani won e yo se go awo ke won lo se otun won o die jugo won fe ran se otun wa ro run die jugo I said, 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 Adi bo yi jojoba Oro joba Si a joba O ti joba ma se Ta ba da tu be so Ma tu ni go mo se Ta ba da tu be so Ma tu ni go mo se Ta ba da tu be so Ma tu ni go mo se E pa je go mo se Ti joba ma se Ba ko Ba se Ba se Ti joba ma se Baba da tu beso, wa tu ni go se. E pa je go mo se. Ta ba da tu beso, wa tu ni go mo se. E pa je go mo se. Ti joba ma se, o ti joba ma ko. Eh, go pa yi de go ba so. Ebola jasi eyin de ko ba so Adela wa to jo ba so Adela ni wa le sha in wa to jo ba so Eya bi odo computer in wa sha wa wo o O je be mi eleja yin de ko ba so E ke ni ma le sha yin de ko ba so Jamie, you are doing your passing. Oh, Jamie, you are doing your passing. Only boy, can I ever do so? Okay, I'm going to go. Only pass my love. Are you so limited? We have a decision. We have a shampoo. Sure, I want to go to the city. I want to go to the city. No, she won't let her go. Go on, go on. Oh, so papa, dear. Oh, you're a Juliet, dear. Hey, oh, my name is Jackie Jala. Like, yeah, you. Like the bubble, boom, I'm a delight, yeah. Say, I'm a journey. Already, it's all by myself. It's a bono. Look, I have a job. What's up? I'm a good idea. So, I'm a good idea. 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 I'm a good La se ma yo re o do do ko fun o ra nu te wa la ba o o gbo fun o ma wa e la do ra baba baba pe o a te mi o mi ni si re mi baba eh o jo gbe gu da da ba sori o to bi da lo ko de scushes wa lo se ri na sa o na sa eh o re na so ma o
iwo lo ta fun wa ni iwo lo ku fun won oro ran so wa ori oro se ori na o na sa won iwo lo ku fun won ko si wa ran o se omo la maro ore guga ni ojo awo to ba ma lo jo ta o mo se ojo ore guga ni akilari popoko popoda akilari ari popo ari 5 ari 6 ari 5 ari 6 akilari ari popo o. My name is Jayekuti again. For your event, call on Superb Creative. They are really superb. They are wonderful. They are good. They will make your occasion colorful. When it comes to your wedding, the funeral, anything, any occasion at all, they are one of the best we have around. If not, I should call them the best. So sign in with them. Call on them anytime. My name is Jayekuti again. Superb Creative. Okay, Superb Creative for event packaging. Just contact Siba Creative. They are there, they are unique, they will make it hilarious, they make it fun. You can see a lot of people coming here today to celebrate with our sister. I'm sure Siba Creative, they are one, I'm telling you. No replica, no replica. Originality.